kutubun qayyimah. irọ́ méjèèjì yòókù ọjọ́ kan oṣù náà ló pa. Allah. àárín ọ̀sẹ̀ síra wọn náà ló pa irọ́ méjèèjì yòókù. irọ́ àkọ́kọ́. irọ́ àkọ́kọ́. faja'alahum juzazan illa kabiran lahum la'allahum ilayhi yarji'un. ọ̀rọ̀ wá di a'anta fa'alta hadha bi alihatina ya Ibrahimu qala bal fa'alahu kabiruhum hadha. kìí ṣe pé ó parọ́ wọ̀nyí nítorí àwa jẹ tiẹ̀ torí t'Ọlọ́run ló fi pa ó sì hún. tó tó rẹ Ọlọ́run o nítorí t'Ọlọ́run ló fi pa ó sì tún hàn kìí ṣe àwa jẹ o. àkọ́kọ́ ọ̀rọ̀ tó pa gan-an níjọ́ tí ó wò òrìṣà ó jẹ́ ọjọ́ ọdún wọ́n sì ti gbé gbogbo nǹkan àpèsè tí ó gbé tẹ̀lé bàbá rẹ̀ tí ó sì gbọ́dọ̀ mọ́ gbé ó wá ṣe bí agánigàn nípe. wọ́n lọ bá ń lálejò. wọ́n wá bí wípé kí ni ṣẹlẹ̀ sí ẹ fàdà sọ̀rọ̀ nasọ̀rọ̀ tá ń fi nujú mi faqala inni saqimun. wíwọ́ kò tó wọ́kẹ́ ńjọ́ náà tó sá wo àwọn ìràwọ̀ tí ò sí kí ni ṣe ọ́ inni saqimun ààrẹ ń ṣe mí tí ó sì rẹ́ àsánsán kí ó lè má bá wọn lọ kó má jẹ́ lágbára àti bá wọn lọ ó wá ní ààrẹ ń ṣe mí. torí tọ́lọ́. Ọlọ́run ní tí ó rẹ̀ ọ́. tí ó rẹ̀ ọ́. tí ó rẹ̀ ọ́. Rasulun minallah yatlu suhufan mutahharatan fiha kutubun qayyimah. nǹkan bẹ láàrin wa àti Ọlọ́run. nǹkan bẹ láàrin wa àti Ọlọ́run o. ó wá la òrìṣà tán ló wá ní àgbà wọn yìí ni ló ṣe òní ẹbí. ó ní ẹbí. nkanu ya ń tìkú náà bí wọn bá sọ̀rọ̀. ó ní ẹbí. ẹni ẹbí nu. àwọn ọmọ ń pẹ́. Ọlọ́run wa lọ́tọ̀ọ̀tọ̀ wọ náà bọ́ ọ bá ní ọba wọn lọ tọ́ fọ̀rọ̀ rẹ lé mi lọ́wọ́ tọ́ níwọ̀ lọ ṣe tọ́ sì dúró èmi ò tó lẹ́ni tí dúró ti ni. Allah. òun níjọ́ tí ó ń bẹ́nu àwọn ànábì márùn-ún tá a lọ lè sáàdì níjọ́ àlùkìyámọ̀ ẹni tí ó sọ tí òfin ní ṣe sáàdì ó ní ana sahibu thalathi kadhabatin. èmi ni enírọ́ mẹ́ta irọ́ mẹ́tẹ̀ẹ̀ta náà kò gbàgbé ẹ mọ́ràn létí o. kò gbàgbé o Ọlọ́run ò gbàgbé. kò tánu rẹ o. kò tánu Ọlọ́run. ẹ dákun ẹ mọ́ràn létí. Ọlọ́run o. gbogbo ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí nísìnyí lọ́dọ̀ tí a pè ní rọ̀ṣúnà àṣẹ kò sí rọ̀ṣúnà. kò sí rọ̀ṣúnà ń sábò sí múra wa ní. Rasulun minallahi. ẹ máa kíyèsí bọ́dà tí ń bọ̀. yatlu suhufan mutahharatan. bàbá mi sọ́nà. fiha kálukú máa mú tiẹ̀ ní o. ẹ máa kíyèsí ó wá lẹ́rù òun ní tọ́wọ́n ní máa lọ ọ̀gá wọn ní wá ẹsẹ̀ lè pé ó máa lọ àtúwò ni. nígbà wọn ó tu ó di Sárátù wọ́n ní sẹ́yìn tó ń gbé pamọ́ rè èyí ó dọ́dọ̀ bàbá. abó fojú rí o. àwọn agbé lọ ọ̀dọ̀ bàbá. wọ́n gbé lọ́dọ̀ bàbá. bí bàbá ti rí i ó ní wọ́n mú un lọ yẹ̀ o. ayé. ó lẹ́yìn tí ń jíṣẹ́ tòní yìí ẹgbẹ́bùn. ẹ̀yin náà gbẹ́bùn. wíwọlé tó wọlé bí tí rí lára rẹ tọ́ ìbá ṣe mùnáfìkì tí rí lára tèmi náà tọ́ ìbá ṣe mùnáfìkì dípò wípé ànábì ní ẹni yòówù tó bá tún mẹ́ni míì mọ́ ìyàwó rẹ̀ tí ò bá dùn tí ò jowú kò ní bá wọn àlùjánnà. sallallahu alaihi. torí kò sẹ́ni tí ò ní dùn àfẹnití bá máa ṣe bẹ́ẹ̀. bẹ́ẹ̀. Rasulun minallah
يتلو صحفا مطهرة فيها كتب قيمة. الله أكبر. Allah ẹ wá já farabalẹ̀. ẹ farabalẹ̀ ẹ ká lọ. gbígbé dọ̀hún tá gbé dọ̀hún tí Ibrahim ń tara tí ń tara Ọlọ́run ọba ní Jibril ara ọ̀rẹ́ mi ò balẹ̀ Bàmọ́ o. ara rẹ̀ ò gbá Ara rẹ̀ ò gbá. mi ò sì fẹ́ káàrin ẹrú mi méjèèjì ó dàrú gbogbo gàgá tí ń bẹ níbi Ibrahim wà dé yàrá Firaun lọ́lẹ̀ ká kó máa wò wọ́n. Wọ́n máa wò wọ́n kedere. Wọ́n máa rí. ó máa rí gbogbo ẹ̀ kíní Bá sá. tẹ̀lẹ̀. ńgbà ó tásìkò tí Firaun náà múra tí ó ṣeré pẹ̀lú oní ǹlẹ́ orúkọ adìẹ tí jẹ́ ọwọ́ tó ní kò wọ́n náà bójú ìgbín tí wọlé ló wọlé Apá wọlé. ojú ìgbín bí tí wọlé bẹ́ẹ̀ ni apá ni wọ inú Ara rẹ̀. ṣé pé ìwọ náà lóògùn tó yìí Ọlọ́kùn tó bá wọn. ìwọ náà lóògùn tó yìí ìta ìfọwọ́gbọ́dọ̀ wọ́pẹ́ ìta ìfọwọ́dọ̀ gbàlọ́gbà ní wẹ́pẹ́. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة. apá kejì tó ní kó wọn náà bí ṣe ń súnmọ́ bẹ́ẹ̀ ní ṣe ń wọlé. Òun náà tún wọlé. Fìràwọ́n náà tóbi sí i apá méjèèjì sì wọlé mọ́ ọ́lá. Kò lápá méjèèjì mọ́ o. èékánná ò sì yọ níbi èjìká rẹ̀. Ó wọlé yányán. mẹ́ni ọkọ̀ mẹ́ni ọkọ̀. Ó tún fẹ́ nẹsẹ̀. Ó nẹsẹ̀. رسول من الله ẹsẹ̀ ọ̀tún náà tún wọlé. صحفا مطهرة فيها كتب قيمة. ó jòkó wọ́ èyí tí ẹ gbà fọ́lọ́hún ó tún wá nẹsẹ̀. Ó tún nẹsẹ̀ kejì. Lọ́ba di gbirigidi. gbogbo ẹ wá parẹ́ mọ́ ọ́lá. Ọba di gbirigidi. ó wá ní ọ̀gbọ́n obìnrin yìí àfikọ́ foríjì mi. Foríjì ń wo. kọ́ọ̀sì bòmí láti rí má jẹ́ nìkan orí ní Má jẹ́ nìkan ó rí mi sọ ọmọ yìí pọ́pá lòun. Dákun. Sáràtù náà wá ń re kéde. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti gbà á ẹni dúró bẹ́ẹ̀ bá ẹ̀. ti ní ṣe bẹ́ẹ̀ máa foríjì. Sẹ́jòkó jẹ́. رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة. àforíjì yìí tó wí apá yọ ẹsẹ̀ yọ. Pẹ̀lú àṣẹ ó wá nàró. Ó wá nàró. ó ní dóòdè mí. Kí tó dọ́dì. ó náà wá lọ lè ṣèbà àwọn ìyá rẹ̀. Ọba lọ lè tún ara mú. ó ṣèbà àwọn alálẹ̀ rẹ̀. à ń tiẹ̀ ń wí ọ̀ṣọ́ rẹ̀ rí nǹkan. Ẹ tún bẹ̀rẹ̀. èmi dé ẹ̀ẹ̀mẹ́ta ló wọlé bẹ́ẹ̀. lápá wọlé tẹ̀sẹ̀ wọlé ẹ̀ẹ̀mẹ́ta. Lọ́sẹ̀lẹ̀ sí ló wá ní bẹ́ẹ̀. tọ́ Yìí jù bọ́ba lọ. ìwà ìdádì mi lẹ́yìn yányá tó wí pàṣẹ jù mí pọ̀ wọ́n sì ṣe ọ́ lóore. Ń sì ọ́ lóore. ó wá nàró tán ó wá ní man ant ta ni ó gan. Ta ni ó gan. nígbà yẹn ni Sara wa ni ana Sara zawja Khalilullah Ibrahim. Allah. ó rerun. Khalilullah tá ń wí. Khalilullah yìí ni wọ́n ń pè ní aleluya. Hallelujah. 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 رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة. ó ní Khalilullah bí
òkìkí rẹ̀ níjọ́ náà nígbà tí ọlá rẹ̀ pẹrẹ́ tán tó kọ rẹ̀ pẹrẹ́ tán òkìkí rẹ̀ bí tó bá yọ Khalilullah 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 lónà ó máa juwọ́ sọ́tún ní ó máa juwọ́ sósì ó sì ọwọ́ jù ní Mísírà ní Yusufu fi di ẹlẹ́wọ̀n. Allah tó tó Ọlọ́run ọ̀rọ̀ pọ̀ mbẹ́. ọ̀rọ̀ tó kún bí èyí ń bí nǹkan fẹ́ yà. tó nàbí a bá ń pẹ́ kò sírù rẹ mọ̀ wọn ara rẹ. jòkó jẹ́. ẹ jẹ́ ń sọ yìí ná kí n tó padà síbi láti ń bọ̀. Bismillah. nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ Ànábì Ibrahim wá padà wá di abiyì ní Mísírà tó ṣe pé wọ́n bá fẹ́ wọ Mísírà tí gbogbo agbègbè ni ó wà pàdé rẹ̀ tí wọ́n gbọ́ wá sí rẹ̀ ìwọ̀n ń lọ yìí tó lọ wọ́n pe wọ́n lọ lè pàdé rẹ̀ nílùú kẹta lẹ́yìn ìlú. ó sì kẹ́tẹ́kẹ́tẹ́ ló sì gùn wá náà ń ṣe Khalilullah Khalil ìwọ̀n ń juwọ́ lọ́sọ̀tún ń juwọ́ sósì títí tó fi débi tí wọ́n pe alálejò sí ó wá jòkó tán ni Jibrilu dé Ọlọ́run ọba rẹ̀ ní kí n kí ọ ó lọ ṣe ọkùnṣẹ́ tó àwọn ẹrú mi wọ́n sì wá pàdé rẹ̀ lọ́nà tònútònú lẹ́yìn ìlú àwọn rìn ìwọ ń bẹ lórí kẹ́tẹ́kẹ́tẹ́ kí ló pera rẹ. kí ló pera rẹ o. kí ló pera rẹ. kí ló pera rẹ. àwọn arìn wọn pàdé rẹ. ọ wà á mọ kó ọ n'o máa rìn. kí kẹ́tẹ́kẹ́tẹ́ yọ máa ń so. kí kẹ́tẹ́kẹ́tẹ́ yọ máa ń so. kẹ́nìkan fọwọ́ mú kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́yìn. ọ̀wọ́n juwọ́ sọ́tún ọ̀n juwọ́ sósì sí àwọn ẹrú mi tí wọ́n wá pàdé mi lára rẹ̀. ọ̀sẹ̀ yìí tẹ̀. lọ́lọ́run foríjì mo túbá Ọlọ́run ni mo foríjì àmọ́ àwọn ò gbẹ̀san. ọ̀tán síbẹ̀. ẹ̀san náà ọ̀kan náà àwọn ọmọ rẹ̀ ń bọ̀ wá sun ẹ̀wọ̀n rẹ̀ ní Mísírà yìí. ń bọ̀ wá sun ẹ̀wọ̀n rẹ̀ ní Mísírà. tó tó Ọlọ́run. nígbà tó lọ wá ní Yusufu ni ó jẹ́ òun náà ń bẹ pẹ̀lú ẹwà rẹ̀ ó wá wo mírọ̀ ó wo gíláàsì wíwò tí ó wo mírọ̀ ó ní ha àwa la dáa tó báyìí. ọsẹ ti rún ẹ. báwa yìí bá tiẹ̀ jẹ́ ẹrú olówó ni ìbára wa Ọlọ́run ní sọ wí iná ìwọ ni wọ́n sì rà lówó yẹ̀yẹ́ dùn ní gbogbo ẹrú. lóbi wá ṣàràwọ̀ bí thamanin bakhsin darahima ma'dudatin. wà ṣàràwọ̀ ma wá rà rẹ̀ bakhsin darahima ma'dudatin. ibi àwọn bọ̀ ń bẹ́ẹ̀. wa kanu fihi mina zahidi. ibẹ̀ ni ọba yìí ti wá Fìràwọ̀nà wá nítọ̀ ń gbọ́dọ̀ rí báyìí bọ́ ọba dáríjì mi yányán èmi náà lẹ́rúbìnrin tí wọ́n fún ọ. mo lẹ́rúbìnrin kan tí ń fún ọ ń fi sẹ̀bùn. tí ń fi sẹ̀bùn ẹrúbìnrin wa ni Hájára. náà ni Hájára. àwa fún Sárátù. yíyọ tí ó yọ pẹ̀lú ọmọge wíwí tó rí Ànábì wa Ibrahim ó bu ẹkún pé bó ni wọ́n ti ṣe wí tó fi gbà mí gbọ́ bó ni wọ́n ti ṣe wí Ibrahim ní máa bọ̀ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lárí gbogbo ẹ̀ lárí n bá rí ngbà tọwọ́ wọlé tẹ́sẹ̀ wọlé inú Sárátù wá dùn wọ́n dì mọ́ ara wọn n tó wá ṣẹlẹ̀ sí Sárátù tó fi di wípé àwọn tó ń wá ya pápá àwọn ọmọ jẹ́lẹ́sìn mi àwọn ò ní jẹ́ mùsùlùmí mọ́ ọjọ́ mi ni ó wà jẹ́ o. ọ̀rọ̀ ni ò ṣe sọ ní àbọ̀ yìí tó Ọlọ́run ṣàánú wa. àmín. tó bá ṣe wípé Ansaru Islam bá lè bùnmi lọ́jọ́ mẹ́jọ mo fàndé mọ́ ọbẹ̀ yìí. wọ́n ní a máa ti lọ wọn ò ní a ti lọ. ẹ̀dùn àṣàdúrà. wá sí etí ìparí. àṣàdúrà nípa báyìí jàmá mùsùlùmí. ẹ dákun jàmá mùsùlùmí mo fà Nábì wa Muhammad bẹ̀yìn kálukú dàníyàn rẹ̀ kálukú dàníyàn rẹ̀ ẹni ó bá gbà pé Ọlọ́run bá máa gbàdúrà ẹja dàníyàn rẹ̀ ẹni ó bá gbà ẹ má dìde ń bí ẹ má dìde ń bí ẹ mọ̀ káyìn lẹ kọ́ dí ẹ má dìde ń bí. Sayyidina Muhammadin Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. Allahumma salli ala sayyidina Muhammadin wa ala alihi wa ashabihi wa sallim. ẹ wá já dàníyàn rẹ̀ bá a bá ti dàníyàn rẹ̀ tán
bisimilayi ni gbogbo ó fi láàfin kó ńlẹ̀ ẹyọ kan ṣoṣo níbi abábá níyàn dé tí mo bá sọ pé ní àlùbáríkà ọlá gbogbo anẹjà sọ pé bisimilahi rahman rahim láàfin kó ńlẹ̀ àníyàn rẹ̀. رسول الله صلى الله عليه وسلم وحسن العمل يا حي يا قيوم إلهنا البركة ولا بسم الله الرحمن الرحيم. tó ntí kálukú bá wà ní lágbára láti fi so yìgì tiẹ̀ bàbá wa Khalifa ní àkọ́kọ́ débi tèmi náà tẹ̀.